kábíyèsí eléṣe ìgbàjà. Ọba ìfẹ́lódùn lápapọ̀. Nítorí ń tẹ̀ ń sọ yìí, torí ẹ̀ láti péjọ lónìí. Àwa náà ń wọ́nà bá a ṣe wá ìparí sí ọ̀rọ̀ Boro ládùúgbò. So ẹ dákun sẹ́rí bẹ́ẹ̀ bá ń pariwo tẹ̀ ń ṣe bá àní rí ọ̀rọ̀ yìí sọ. So ẹ dákun ẹ kúrò ọ̀rọ̀ ní agbára Ọlọ́run. ọkọ gbádùn ìyàwó mọ́ ìyàwó gbádùn ọkọ mọ́ ní olùdọ́wọ́. Àwa ò fẹ́ Boro ẹ̀kọ́. Àwa ò fẹ́ Boro ló mọ̀ o. Àwa ò fẹ́ Boro. Ẹ jẹ́ kó sọ. Ẹ jẹ́ kí kábíyèsí sọ̀rọ̀. Ẹ jẹ́ sọ̀rọ̀ nílẹ̀. Ẹ fún wa láàyè bẹ́ẹ̀ bá fún wa láàyè ká lọ́rọ̀ sọ. Ẹ wo sáré bẹ́yìn ò ṣe fẹ́ mọ́ yẹn àwa náà ò fẹ́ wọn. Àwa náà fẹ́ sọnù lé tí yín là ń ṣe. Olúwa tì í lẹ́yìn o. Kábíyèsí o. Ẹ kú sùúrù. Ìkọ̀kan ni mo fẹ́ ká mú dání kún nǹkan tí kábíyèsí ti sọ. Tí ìṣòro bá dé, ẹ jẹ́ kẹ́nìkọ̀ọ̀kan wa ká ronú pé kí lọ́nà àbáyọ. Ẹ jọ̀ọ́, ìyẹn ni mo fẹ́ ká ẹ dì mọ́wọ́.